ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n ẹ kú ojúmọ́ tòní tó mọ́ wá sí rere. ọ̀rọ̀ mi tòní ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́ wá. ìyànjú kékeré ni mo mà ní fún wo àbíyamọ ìwọ ìyá ọmọ, bóyá wọ nìkan lọkọ rẹ fẹ́ ni àbílẹ̀ olórogún nìwọ wà tó o ní kàkà kéku ó mọ̀ jẹ ṣèṣe àáyá àfi ṣàwàdànù ni pé ọmọ tiẹ̀ àfi dandan lá ó gbúdọ̀ ṣoríire. ǹjẹ́ o mọ ní tẹ́lẹ̀dùwà tó kọ mọ́mọ́ rẹ látọ̀run wá àbí ipá àti ipá tí Elédùwà ní ọmọ rẹ ó là láyé tí wọ́n fi ìkánjú ìwà ń wára àti eré ìje tí ò jámọ́ nǹkan kan nínú ayé òṣì yìí tó fi kóra rẹ̀ ń papá mọ́ra tó ní gbogbo ìgbà ọmọ rẹ̀ àfi dandan láwọn kó mọ́ ọmọ kèní o. ọmọ mi àkọ́kọ́ ló gbúdọ̀ jẹ́ o nílé ìwé, nílé bàbá àbí láàrin àwọn ẹgbẹ́ rẹ̀ tó wá ní gbogbo tó bá gbàlẹ̀ ọ́ fún ọmọ ọlọ́mọ ọ lè fi ṣàtẹ̀gùn kọ́mọ tiẹ̀ ó ṣáà ti ní láàrin ni. ǹjẹ́ o rántí òwe àgbà tó ní gbogbo lálá tó rókè ilẹ̀ ní ń bọ̀, gbogbo fìlàkàfìlàkà mo lágbára ẹsẹ̀ mi gùn ń ya àwọ̀ ẹgbẹ́ ayé ni ń ya ohun tọ́wọ́ mi ò tó màá fi gọ̀ǹgọ̀ fà á tó ń lé káàkiri. ǹjẹ́ o mọ̀ wípé gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ tí kì í bá ṣe pé Olúwa ń kọ́ ilé náà àwọn tí ń kọ́ ń ṣe lásán ni. ìyànjú kékeré mo ní ń gbà ọ́ lórí ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́ wá tòní kó sáré mọ́ wọ̀n nítorí wípé gbogbo kó dùn kó pọ̀ àti kó pẹ́ lórílẹ̀‐èdè alààyè Ọlọ́run ọba nìkan ní ń fúnni. ìmọ̀ràn mo ní ń gbà ọ́, àdúrà mi ni pé yóò gba etí ọ̀tún wọlé yóò sì dúró síbẹ̀ kò ní gbà tòsí jáde. ó dáa ó dìgbà kan náà, ire o, ká pàdé láyọ̀.